ṣe bẹ̀rù labọ́mọ níjọba ìpínlẹ̀ Èkó ṣe gbọ̀nà tún yọ. Iléeṣẹ́ tó ń rí sí ètò ọ̀gbìn àti ọ̀sìn nípínlẹ̀ Èkó máa bẹ̀rẹ̀ ètò ìpolongo láti dènà àrùn rabies, àrùn tájábá bùyàn jẹ. Wọ́n sì tún kó abẹ́rẹ́ yìí síta lọ́fẹ̀ẹ́ láti gun gbogbo ajá àti ológbò. Ní ẹ̀ka márùn-ún tó wà nípínlẹ̀ Èkó, ètò abẹ́rẹ́ àjẹsára anti rabies yìí máa bẹ̀rẹ̀ ní ààfin ọba Àyángbùrẹ́ Ìkòròdú lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù yìí, ní dédé aago 10. Ẹ̀yin olùgbé ìpínlẹ̀ Èkó, ètò yìí máa wáyé fún ọ̀sẹ̀ méjì gbáko. Ẹgbẹ́ àwọn ajá àti ológbò yín lọ sílé ìtọ́jú ẹranko ní Ọ̀jọ́, Ẹ̀pẹ́, Badagry, Surulere, Ajá, Ìkòròdú àti Agége. Ẹpẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ 0802-342-7594. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ajá yín nítòótọ́, ẹgbẹ́ wọn gba abẹ́rẹ́ yìí láti dènà àrùn rabies bí wọ́n bá bùyàn jẹ. Ẹ ṣètọ́jú ohun ọ̀sìn yín, ẹ̀mí ń bẹ nínú wọn o. Ìrọ̀rùn ló bá dé. Ọ̀fẹ́ níjọba ìpínlẹ̀ Èkó gbé ètò gbígba abẹ́rẹ́ anti rabies yìí kalẹ̀. Olùkéde Honourable Commissioner tó ń rí sí ètò ọ̀gbìn àti ọ̀sìn nípínlẹ̀ Èkó, Miss Abisola Olusanya Ajumose, nìgbéga ìpínlẹ̀ Èkó.